lówó tó báyìí ní wá sojú gidi wo bí aṣojú tí ó sojú mi tí ó tún sẹ́yìn níwà tó ṣe pé tí ìgbà síbi ọkàn mi ó balẹ̀. ó ti wá dabẹ́ wá wo ọ̀rẹ́ mi Àjàsà sọ́ọ́rí bẹ́ẹ̀ bó ṣe tóbi tó yìí tó ṣe pọ̀ tó àtàwọn búlọ́ọ̀kù tí wọ́n ti yọ ọ́ lẹ̀ àti ilẹ̀ tó lọ sálálú. ó gbọ́ ọ̀rẹ́ mi ìwọ ló ní o. irọ́ ni o. ìwọ mo ṣe fún torí pé ìwọ náà ló jẹ́ kí n di èèyàn pàtàkì lénìí. ìwọ mo ṣe fún. ìjọba nílẹ̀ níbi tèmi yìí wá ilẹ̀ tí bàbá ńlá bàbá ti wá tó ti àwọn bàbá wa ló nílẹ̀ o ìjọba kọ́ ló nílẹ̀ àkànó mi wọ́n máa roko fún sí jẹ́ ìrẹsà wọ́n máa fèsì níbi ìrẹsà ló wọlé o níbi o bá wà lẹ́rìí àwọn bàbá ńlá ti wá ló nílẹ̀ o lẹ́wà ìṣẹ̀lẹ̀ ìjọba rárá ìjọba ló nílẹ̀ bàbá. èmi ọ̀dùnkúnlẹ̀ ṣaagùn tí fàyájọ́ pé gbérin pa lóòjọ́ àfògèdè pé gbẹ́fẹ̀ pálálà ẹkùn orí òkè tí pẹran wẹ́wẹ́ ìsàdẹ́bọrí ajífàtàrí dàgbàdà ìpèlú ẹ̀yì sọ̀gbọ́n ńọ́ ìdí ìṣẹ́tẹ́ tí ó gbóhùn di ọ̀pẹ ìṣẹ́tẹ́ tí ó gbóhùn ọ̀pẹ ara ayé ìṣẹ́tẹ́ tí ó gbóhùn ọkọ̀ ọdún. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Pastor, Daddy Jí o. Bí a ṣe fẹ́ máa wọnú ilẹ̀ yẹn lọ. Olúwa kàn sí mi ó sì bá mi sọ̀rọ̀. Ó ní àsìkò tí tó láti wọnú ilẹ̀ yìí. Èyí ni pé a ní láti ní àwẹ̀ ọjọ́ 7. Èyí tí ó túmọ̀ sí pé a gbọ́dọ̀ wà pẹ̀lú àdúrà fún òru 7 àti ọ̀sán 7. Lẹ́yìn èyí ni ọ̀nà tó ṣí fún wa láti pé ká wọnú ilẹ̀ yìí.